Hey boys, hey Folly. Oya. Hey Wumi, here at the bar you know me. Hey pa, this is the bar you talk about. Hey one, one two, everybody.
Itale. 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 Ah. Yeah, yo. Kokuja. Kokokele o yu jagbe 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 jagbe. Belo sibo. Omo ma fo se iwa jo je ka flex ari ka ma lo. Ile yo. Abo ya were ni. Ari ka gbe tele o ti ka ba ya. Se ko se won ya were. Kilo so fun mi go. Kilo se kilo se no. Ani te no ti gu. Oga ba fi ma fi ma fi ma fi ba bi se ro. O be fo se iwa ni. Ile yo. Fede kilo se. Won ko fi an le le sagbe kini. Ah. On no ibo se mi ota battlefield la wa o fi bo deru ba emi o ma fa nja adure si o ya re ni emi si wa abo ya were ni e ba ba se mi ota ko ni da fun e ah ya ja ile yo le jule e tani wa awa pa la ba esegi ori ko ni da fun e oni sori re fa wa to emi emi ni wo emi ni wo fe ko emi emi iro kilo so lenu ko ni da fun ya la ya e amori ya yi ni le yin mo soro ko ba tun gbe peke dai yin na kan si ko tan ori o da wo o ti gbe ti gangan e tin kabi do se do so fun mi ki le mi fe se eh ko si dókítà mi dókítà ní kí n máa jẹun dáadáa pé kí n máa stress ara mi. Wọ́n dẹ̀ ní kẹ́ ẹ rí àwọn lọ́fíìsì. Ọpẹ́yẹmí ò dẹ̀ sọ̀rọ̀ FM kan sẹ́. Ọmọ ọ̀tí mi, round tó ṣẹlẹ̀ ní skul. Ìbọn tí àwọn ọlọ́pàá ní kàn wọ̀nyí. Ó bá FM àtọwọ́ rẹ̀, wọ́n dẹ̀ ti kú. Ìdún ṣe kí ni? Ṣọmọ dọ́tọ̀ sí ni kò bá pariwo yẹn.
ṣàkíyèsí ẹlẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kò ṣàǹkà gúọ́ kò dára yá mọ́ o yára mọ́ èèyàn mọ́ nígbà tí o tiẹ̀ tí ìríran o sì máa ń yọ̀ mọ́ èèyàn o máa ń rìn káàkiri gbogbo inú ilé àárín ayọ̀ yẹn tó ń ra díẹ̀tì lójú ẹ̀ kí ló happen. Láti mi ọmọ lẹ́yìn náà sọ yìí nígbà tí mi ò tí ì ríran ara mi yọ̀ mọ́ èèyàn mo ń yọ̀ bó ṣe wù mí nílé ó nígbà tí mo ríran tán wọ́n á ká gbọ́gbọ́. Láti mi yìí kí ló dé tí mi fi ń ṣe ká gbọ́gbọ́. Ó ṣe dé táàmì yìí tó yẹ kí eré aláàánú mi tójú mi látàn ló wá sọ mí ipò kú ni mo bí yàn pupa ni bí yẹn tó dúdú ni bí yẹn tó ga ni àbẹ tó kúrú ó ṣe wá dé táǹgbà tójú mi là gan-an lọ́pa. Bàbá mi ṣe lè sọ fún wa pálánù lọ́lọ́ o. Ẹ̀jẹ̀ máa ń fi ọ̀rọ̀ ìwé ni mo bá wà nílé ìpè aláṣepé lọ́lọ́ o. Ṣé olówó ṣàánú mọ́ ni oṣùwájú àkókò tí mo ríran ní bọ́m̀bà ló kú. Ọlọ́run ò ṣeé fìjà lọ. Wọ́n ṣe ń porúkọ rẹ̀ ní àṣẹ yóò wù ú. Oore àìṣòdodo a wà lọ́wọ́ Ọlọ́run bí kì í pẹ́nikẹ́ni sípàdé kó tó ṣe ń tó wù ú. Àwọn ìṣòro tí ń bẹ nínú ayé wa yìí kò ṣe ẹyin rẹ n ló ṣe sọ nínú bíbélì pé gbogbo ipò tá a bá ti bára wa oníkáṣà máa dúpẹ́. Kò ṣàlàyé ìdí tá a fi gbọ́dọ̀ máa dúpẹ́ fún wa ṣùgbọ́n láti mú àṣẹ rẹ̀ ṣe káwọn ṣàmọ̀ dúpẹ́ ni. N ló ṣe fi ìṣòro ẹnìkan nínú bíbélì hàn wá Jóòbù wọ́n ní nínú gbogbo ìṣòro rẹ̀ kò fi wèrè pé Ọlọ́run lẹ́jọ́. Bí ò bá jẹ́ bẹ́ẹ̀ ó ṣe wá jẹ́rú àsìkò yìí tí ẹni tó ṣoore fún ọ tójú rẹ fi là tí ọ̀jẹ́ kò tún fojú kan láti rí bí dúdú ni bí pupa ni. Kábíyèsí rẹ̀. Ṣàwọn olórí burúkú má ṣàǹfààní tán yìnbọn fún ìfẹ́ mi. Àbúrò mi ṣé mo lè rí ọkùnrin bí FM ṣá àbí gbogbo ààrẹ àti àdúrà tí mo gbà lórí ẹ kó gbá ní. Àǹtí mi ṣe rí nǹkan tí èèyàn mọ̀ ó pọ̀ ju èyí tí ẹ mọ̀ lọ. Ẹ dúró lọ ṣóṣe sọ ní ṣojú àwọn ọmọ mi ni ṣóṣe sọ ni olùyẹ paraku báyìí òun ni FM níbi tí FM ti lọ jalè pẹ̀lú àwọn ọ̀rẹ́ ibẹ̀ ni wọ́n ti ẹ̀ ṣe ìdìbọn pẹ̀lú àwọn ọlọ́pàá wọ́n ti yìnbọn fún ọmọ ẹ̀ta tó fi kú dànù. ẹ̀dẹ̀ níyà kí n má sọ̀rọ̀ àbí. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ẹ̀dẹ̀ fọwọ́ ẹ̀dẹ̀ ní kí n má sọ̀rọ̀. Ẹ wá jókòó sígbà ẹ ronú pípẹ́ ṣẹlẹ̀ irú ọkọ bíi FM ẹ wò ó tó bá wọ̀nyí kẹ wọlé kẹ wá sùn tó bá dé wò ó kẹ jókòó pa síbẹ̀. Èmi bọ̀ pé ọlọ́run fi ṣe sábàbí pé láti ra ojú mi ṣe ti bọ́ ẹyẹ tí kò bá ti fẹ́ gbọ́dọ̀ tó bá wù kẹ wọlé. Thank you.
Waiter. Alone. 15 No problem. Bi mo se wole pọ si mo pade FM lona FM ni FM kono mo pade lona in fact o woju be mi na woju e oju wa jo se meji po ni FM ti ku ah e mo pe ti Olorun ti ni oni gangan le mo be ti debi ko da o ti wa nu emi gan paapa ti pe ti pe lati so fun yin so olorun ni ojo orun to loni be ti debi ati ru igbesi aye te nlo bo tele tele sinu olorun odun si loni le gbo mo ti mosla si bo njo na olorun ni
Subhanallah. Awo subila. Olorun ma ma ja rogun akura. La ilaha illallah Muhammadur Rasulullah sallallahu alaihi wasallam. Omo yan won se bayi. Arakunyin. Arakunyin bula tin bo. Tan se yin bayi. Ah, la ilaha illallah. Ta mu si le dagbe o. Ta n wa ladugo o. Eyin ta n wa nto se wa ba n gbe. Eru ko ba mi pe Olorun mo ja rogun akuba. Sugba n gba to Olorun je ko mo ye mi pe ohun lo hun ran mi nse yi won si fe kin je dodan mo gbe yin wale bo bere si toju yin ko da mo gba doctor fun yin papa ajo n toju yin be mi tin toju yin nsi si ta fa be ni doctor n toju yin ni te ile ibugugo bi to ba ku si lara yin te fi so ngba ti mo ti ri pe tin so e ti so e tin le soro die die mo wa se stiara Olorun wa fi han mi Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu akbar kabira. Alhamdulillah. Alhamdulillah. Alhamdulillah rabbil alamin. Allahumma ma dupe lowo e. Mo dupe lowo e. Mo dupe lowo e fun to fin ko mi lojo Allah. Sugbon iwo Olorun ba. Owo da mete ta yi o yi iwo lo ba to mo ikoko iwo lo ba to mo bangba iwo lo ba to mo to ti sele iwo ba to mo ti o ti sele rara Olorun ba mo se wa fi oro bayi mo mi je ko ye mi Olorun je ko ye mi ifa igba ta fo ti ta fo wa fi ye mi Olorun wa fi ye mi Olorun ba sanu fi ye mi أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم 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 باكونو إغبا ميتا يو يي مي وا بيري لوو أولون مي الله كل ايدي إغبا يي ران مي Olorun wa nje ko mo yi ni pe eyin meta le jo nse ore te wa ni le iwe giga eyin meta ta ohun si re o le kon bele ni aloko lohun ti gbe adigun jale ran ran ni igba alakoko ti won te fo yi o duro fun ikan lara eyin te jo njale yi je pe o daju lopolopo amo fi pa ba gbogbo obirin olobirin lo amo fi pa gbogbo obirin to ba ti ri gbogbo owo to n ba ti ri ba ni nko pabo iko to wa ti to fi wa ba ibimo Olorun pade o wa ba obirin kan lo obirin yi kede oro Olorun dodo re ni o wa fi pa ba obirin yi lo inu Olorun baje si eleyi lopolopo eyi lo fa ti omokunrin naa fi ku tori Olorun binu si lopolopo ẹlẹ́ẹ̀kejì sì rèé èyí náà dájú ó jọṣẹ lọ ẹ̀mí èèyàn ò jẹ́ nǹkan kan lójú rẹ̀ ó wáá pa olùkọ́ yín kan olùkọ́ yín yìí jẹ́ mùsùlùmí òdodo obìnrin yìí ṣe kírun tán ni ó máa ń ṣàdúrà lọ́wọ́ ọmọkùnrin yìí ti wọlé nù ó ṣàpá obìnrin yìí eléyìí bí Ọlọ́run nínú lọ́pọ̀lọpọ̀ igba kẹta kò yí dúró fún ẹ̀yin gangan èèyàn bá ń bẹ ilé ayé ẹ jẹ́ àmọ́ ṣàánú ká mọ́ ṣe rere
ọmọbìnrin kan bẹ aláàbò ara lọmọbìnrin yìí kódà fọjú ni pàápàá ẹ ṣètọ́jú ọmọbìnrin yìí gidigidi gan kódà ẹ tọ́jú rẹ̀ débi ìpójú rẹ̀ là. mo rántí ntokoyin yọ rèé wà láì súnmọ́bí láì làṣílá wà ntokoyin lọ rèé àti rí pé ọmọbìnrin tẹ́ ń wò yìí gbogbogbà ní tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ fún yín pé kọ́lọ́hún dáríjì yín ìdí rèé tẹ̀yìn fi yé o bí bẹ́ẹ̀ kọ́ ẹ̀yin náà bá ti dẹni àná. Alhamdulillah. Afa. Na. Ṣégun. Alhamdulillah. Ká dúpẹ́ lọ́wọ́. Ṣégun àwọn dúpẹ́ lọ́wọ́ yín. Dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́. Alhamdulillah. Ṣùgbọ́n ọmọ tó ṣì wà kú lọ́kàn mi. Nígbà náà lọ́hùn, ìmùlẹ̀ wà láàrin mi àtàwọn ọ̀rẹ́ mi. Ìmùlẹ̀ yìí náà wà nínú nǹkan tí ò lè jẹ́ kí n yẹnu padà. Tán bá ti ló ti yá. Ó ti yá ni torí lọ́jọ́ náà lọ́hùn. Wọ́n ní má jiyàn ni àwọ̀ tí a dá. Ìmùlẹ̀ tún ṣe nǹkan mi lómi inú àfa. Àfa alákọ̀ọ́kọ́ ń bẹ̀ bẹ́ẹ̀ bá ti ń kúrò lọ́dọ̀ mi ní àyìn ẹ mọ́ tó padà sí di olè yìí mọ́ láyé táyé ò fi parẹ́. Wà láìka láì súnmọ́ bíi láì làṣíláwà inú ọlọ́run ò dùn síṣẹ́ yìí. Gbogbo àwọn tẹ́ ń jà lólè yìí kì í ṣe gbogbo àwọn tẹ́ ẹ yìnbọn fún nìkan lẹ pa. Àwọn kan ń bẹ tẹ́ ẹ pa sáyé. Àwọn tẹ́ ẹ bá kó owó wọn tẹ́ ẹ kó dúkìá wọn wà láì wọ́n lè mọ́ lè bá mọ́ tí wọ́n ó fi sílẹ̀ ọlọ́run wọ̀. Ẹ bá wá iṣẹ́ tẹ́ ẹ mọ̀ ṣe kẹ̀sí mọ́ bẹ ọlọ́run kọ́lọ́ mọ́ fàlùbáríkà síṣẹ́ yín tọ́lọ́ bá ti fàlùbáríkà síṣẹ́ yín ó tán ó sàn ju olè lọ. Èyí tó kù jẹ́ yín ó lò láyé gẹ́gẹ́ bí n ṣe sọ fún yín lẹ́ẹ̀kan ẹ mọ́ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ ìsìtẹ̀gàfúrúláì ìbáṣe inú mọ́tò ni ìbáṣe lórí ìdúró ni ìbáṣe pa bá rìn lọ ni ẹ ń kóhun jó hùn tẹ́ bá ṣe ẹ mọ́ tọrọ ìsìtẹ̀gàfúrúláì ẹ mọ́ ìkó tí irun sẹ́yìn bí mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan ẹ mọ́ kírun wákàtí márùn-ún ò gbọ́dọ̀ jẹ́ létí kò sí wàhálà kankan mọ́. Ẹ ṣe gbọ́n àfa. Èmi ló wò tẹ́wọ̀n àṣé ìwọ̀n ọba tó máa fi tọ́lọ́ lómi dání. Ìwé wá já sí pé àfáà ìlú náà fi sábàbí fún ọ. Kò tó ó da bẹ̀. Wà wá dìde sí ìní àti àwọn àjọ sọ́dọ̀ àwọn òbí mi. Àwọn aṣàdùbà fún ọ. Màá sọ fún ẹ pé olúwàfẹ́mi nìyí o. Olúwàfẹ́mi ọkọ mi ò mọ ó sì wà láyé o. Fẹ́ràn mi. Mo tún ṣe ń rí Peter ọ̀rọ̀ yìí náà. Wọ́n náà ṣáàrí gbogbo nǹkan tí mo ṣàlàyé fún ẹ sìn. Ṣé kí n máa bá kádàrà tì mí lọ? Èmi ò láìkí ọ̀rọ̀ kan tó máa ń tẹnu mọ́ ọ. A kí ni gbogbo ìtumọ̀ yẹn? Ok, fẹ́ràn mi, you know what? What? I like you. I love you. Bọ̀ jágbàgbé ń pa fífẹ́ ra. Ó máa ń dìde. Fẹ́ràn mi ń ṣeré o. Fẹ́mi. Ṣé wọ́n fẹ́ fi mí sílẹ̀ nígbà ó fẹ́ máa lọ ni? Ṣéfìn kò dẹ̀ wojú mi jọ sórí ọ̀nà kò dẹ̀ jọ kó fẹ́ mi jẹ́ kó ló kó ẹrù ẹ̀. Mo ti try gbogbo possible version láti lè define irúfẹ́ tí mo ní sí ẹ àmọ́ Ọlọ́run nìkan ló lè yọ ẹ̀kọ́ ẹ kúrò lọ́kàn mi. Ṣé kí n rí ọkàn mi mọ̀ tẹ́lẹ̀ ní kò pa àbúrò wọ̀ ní kí n máa lè kọ́ wọ́n kọ́.